bí ó bá ṣe pé ìran tiwa yìí bá ní Sọ́ọ̀lù tí ń ṣe àwọn iṣẹ́ ibi tó ń ṣe nígbà náà nínú ìjọ, ǹjẹ́ ẹ mọ iye àdúrà tá a ti gbàlé lórí pé Olúwa, Sọ́ọ̀lù ń yọ wá lẹ́nu, Olúwa parun, ṣe bó ti sọ wípé o ò ní gbà kí ẹnu ọ̀run àpáàdì kó borí ìjọ rẹ. ṣùgbọ́n ṣáà nígbà tí àwa ń wo ẹni tó ń ṣe nínú bí ní sí wa, Ọlọ́run ń wo àpọ́stélì, tó tó Ọlọ́run ń wo ọkùnrin kan tí yóò mú ìyìn rere lọ sí gbogbo ilẹ̀ àwọn kèfèrí, tí ìwé Róòmù ń bẹ nínú rẹ̀, ìwé Galatia, ìwé Éfésù, ìwé Fílípì. Sùúrù Ọlọ́run lágbára. Ó ní ó máa ń sún Ọlọ́run láti lọ́ra tí kì í fi yára pa èèyàn búburú run, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ Ọlọ́run ń fẹ́ kó náà nígbàlà.